glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi e gbo mi loruko Jesu o ma ko orin ayo amen osu tutu re ojo kini osu keje osu ayo osu ogo osu ibukun itesuwaju ati olanla osu ti a ma nkore wa pada loruko Jesu iwo iranse yi o ma ko orin ayo amen o ma ko ri tutu amen orun ada soro re amen wa dura amen Jesu oluwa wa amen Oruko mi oyi pada apostle yin na ni Dr SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idobi airport area ni ilu Ibadan wa wa ko ninu aja ka oku wa sebi oba Ilori Mega City ku se 2021 ile Ilori ati gbogbo agbegbe e tari ise agbara ti Jesu nse ni pass apostle SMO Mustafa JP baba sebi oba Monday 5, Friday 9th July. The Lord will be my dance floor away and it will be divine act. In a law, la toke, la police, what you think about you? Why won't be any yarn? You see my father, look at it to select one in me, judge up with my big bed in a law, la toke. Sorry, ready, mother, come on, Leo. That they want bad. You want to know that I come out well, lady. If I'm real, no, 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 apostle SMO Mustafa JP. Pẹ̀lú àpọ̀rọ̀ sí Ọlọ́run alaye àtàwọn olórin ẹ̀mí. Aago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ láti Monday to Friday. Ní iṣẹ́ agbára yóò fi máa ṣe gbogbo ẹni Peace Conference Center. Ẹyẹ ń kọrin àlọ́ngọ̀ wọ́n mọ̀ ṣọ́rọ̀. Ìlọrin nípínlẹ̀ Kwara. Ìwọ náà máa ṣe bí ọba lọ́dún yìí lórúkọ Jésù. Àmì o. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Israel gbogbo ẹni gbọ́ tó gbàgbọ́ ayé ìrà fọ́. Ọmọ dára fún ọ. Oṣù yá pé ọ. Gbogbo àlá tó fara hàn ní ojú àlá àtọjú ìran rẹ tó lóun fẹ́ bọ́ fà lóṣù yìí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ olóòótọ́ kó parẹ́. Jésù olúwa wa. Bùrọ̀jídé ẹ bá mi wọ̀dọ̀ yé o aláwo ló wà ń bẹ̀ láàárọ̀ yìí o. Àpọ́sù. Àkórí aláyín bẹ nínú ìwé dájúdájú ojú ewé keje èyí tán ṣàlàyé nípa arábìnrin kan tí wọn jẹ agogo góòlù ẹgbà agogo góòlù ẹ ṣe rí nìyẹn bó tiẹ jẹ pé àwọn kan sọ pàǹpàpọ̀ láti má jẹ kó rí ìgbà kó fi tí wọn ṣe ṣe ló lé ẹni tó gba góòlù yìí kódà ó tún rí omi tó jẹ agogo ó tún gbà pọ̀ ó di méjì bàbá bàbá ṣe bí ọba àìtumọ̀ tẹ́ ẹ bá fún wa òun ni yóò ṣàtọ̀nà nǹkan ṣe. Ìránṣẹ́ yẹn kọ́ lọ máa dúpẹ́. Aago túmọ̀ sí ògo wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ ó ti ń fà á tipẹ́tipẹ́ òun ni eré ti ń sá nì bó ṣe ń sá rí ògo òun ni wọ́n fi hàn yẹn ṣùgbọ́n nísinsìnyí ó wá di double portion of blessings ọlọ́run ti gba ògo kún ògo ó ti fi lé lọ́wọ́ ó bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ nítorí pé a dá ògo ẹ̀ padà fún lórúkọ Jésù gbogbo ẹ̀ tó ń gbọ́ mi ó yà lọ gba ògo rẹ̀ padà ó sọ fún yín pé a borí dandan arábìnrin lady evangelist ẹ bá mi wọ̀dọ̀ yín kí ló wà bẹ́ẹ̀. Dájì ìránṣẹ́ ọkùnrin kan ló lálá yìí ó ní òun wà nínú ọkọ̀ ó ní ṣùgbọ́n òun ní àtùkọ̀ kan tí wọ́n pè ní Ọ̀yọ́ ó ní bóun ṣe ń lọ ní Ọlọ́yọ̀ wá dúró pé òun fẹ́ kí àwọn kọ́sítọ́mà òun bó ṣe ń dúró náà ló tún rí ọkọ̀ míì tó dúró tó kó ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìránṣẹ́ ọlọ́run sínú ọkọ̀ náà ó ní àwọn ìránṣẹ́ ọlọ́run yìí wá ń tàkùrọ̀sọ wípé àwọn ò mà ní gbàdúrà fáwọn ènìyàn wọ̀nyìí torí pé wọn kì í fún àwọn ní owó òun wá sọ̀kalẹ̀ lọ́wọ́ pé kí ló dé tẹ́ ò ní gbàdúrà fún wọn ṣé bí iṣẹ́ tá a rán yín leléyìí wọ́n ní rárá àwọn ò ní gbàdúrà ìkan ti ẹ̀kúnlẹ̀ pé ẹ gbàdúrà fún mi ṣùgbọ́n wọ́n ní rárá o àwọn ò ní gbàdúrà èyí ló ń dàrò lọ́wọ́ tó fi tají. Ohun tó sọ fún ni pé ọkọ̀ torí yìí ó túmọ̀ sí ìjọ ọkọ̀ kejì ìjọ ni gbọ́ mi ìránṣẹ́ má sáhun fún àwọn ìránṣẹ́ ọlọ́run rẹ àwọn tó yẹ kó ṣàdúrà fún ọ káyé ẹ da aláàrẹ ń sọ pé òun ṣàhun sí wọn ohun tó ọba lágbára bó bá jẹ́ fáàní ń gbàdúrà fún ọ bó bá jẹ́ wòlíì ní ń gbàdúrà fún ohun tó ọba lágbára lọ fún wọn torí pé wọn ò yọnu sí ọ ìwọ ni wọn ń pòwe sí bíbélì pé ó lanu rẹ ọ dẹ sọrọ ní òwe lórúkọ jésù
aye ra fo amen bro jide se mo jabo le kan si to ra yin lohun lo na fe yin lohun aposu owo a ma paro owo o iranse ilala pe ohun fe obirin mi ran ni yawo be na ni oko obirin na wa fi oro se igbe yawo asante o na wa fa bo sori yawo ti e odi meji ala ni pe ba fun wan tuma oni o pari ja laarin bi meje to yo lo re gbadua ni o nitori pe enikan fe gbesan o to se fun o ti se kankan fe nikan fe gbesan e elele ma jo mo oro igbeyawo tabi igbeya mo ti se sibi kan won fe gbesan ko lo mura ko gbadua pe ko lo ko saanu ohun loruko jesu ogun aye o ne bori e amen gbogbo eyan tewo loruko jesu o ya wonu ogo re amen jesu oluwa wa amen olorun mustafa mi o la la baro wa sore imajesi kile oni o ko to su olorun mustafa yo la la baro wa sore emergency kile oni o ko to su emi awon woli agbara ni israeli ta lo ngbo to de gbagbo ni oni ojo kene osu keje odun 2021 se ni ko gbagbo bo so aso tele sinu aye re loruko jesu aye re ma fo amen olorun abe owo amen jesu oluwa wa amen mo fe ka yin olorun a fe gbe olorun ga laarin seju kan si meji orin ye wipe baba tin ba yin oboya lai more jesu tin ba yin oboya lai more elaji akoko odo yi o wa ja Neno ewo ero eko pado idagiri Anomori ba ogo tiba wakame Baba timba ni aboya la imore Beto timba ni aboya la imore Elaji akoko odo yi o molaja Neno ewo ero eko pado idagiri Anu moriba, ogo tiba watame. Anu moriba, ogo tiba watame. Anu moriba, ogo tiba watame. Ni oruko Jesu, eni to ne gbogbo ipa ati agbara ogun aye o le gbe omi. Amen. Toma toma, taya taya. Toko toko loruko Jesu ogun aye o ni gbe omi amen ogun aye o ni bori e amen ko ni bori omo e amen ko ni bori oko omo re amen ko ni bori iyawo omo re amen ko ni bori omo omo re amen loruko Jesu o ri anugba amen Jesu oluwa wa amen sori ayajo oni o je ojo to yato olorun lo ma ma se ojo kene osu keje ni ojo to yato in fact to ba je ni israeli ne igba tijo ni iru ojo kene bayi ojo iyen patapata ni won o ki je kan sise won ma fi gbadua ni koda olu ba mi soro moju pe iru ene ka fi gba awe to ba ti mu ti laaro yi daji to ti je e continue we pelu awe be ni ibi to ba lagbara de e gba de be ojo meje la fi gbadura won su igbodo yare fun o sori ati ladu ti meji ati mo ipa keji bayi ati nbalo niyan ati pari the fourth quarter and the second one ati mo the third one lone the third one yin na lagboro kimole ka fi si asiyori because to ba tin bo si kere won tin pale odun mo emi aragudafa mo pa lase loruko Jesu odun I ma pe o amen odun ije odun iyanu odun ibukun ati odun igbega gbogbo eni ba di olowo loruko oluwa orun ma ba wu loruko jesu amen a o wo iwe awon oba oba kini ni ori kejo a wo ese keji oba kini ori kejo ese keji kilowi gbogbo awon okunrin israeli si pe ara won jo gbogbo okunrin israeli won pe ara won jo si ado solomoni oba yes ni ajo odun yes ti osu etanimu ti osu keje ti se osu keje won kora won jo iru eni yi o ye ka kora wa jo ni en te ba wa lokere e darapo mo wa
lori Facebook eyin te ngbo mi ni Facebook e ma si a program yi ye igba meje lo si a su kejelele yi si a ngba meje yi si agboro agboro sele e gboro ni testimony eni to ran mi ni se lo ran mi si o loruko Jesu aye re ma fo loruko Jesu we yesu oriketa e oriketa se kini e ohun na ba wa soro lori ojo kini yi o ya kilo wi nigbati osun keje si pe awon ma isreeli si wa ninu ilu won ni awon eniyan na ku ara won jopo kini won se won e ja ko ra wa jopo leni ka ojo kini e gbo mi dada ta ba tu bibeli dada e gbe ke sojo se ojo yi deyan o ba se pe ise ijoba mu eyan mole to ba je oni se adana bu ni sowo iru eni a eyan ma joko si so si gbadura ni eyan ma fi ba lawon soro numeri gan o ba wa soro the book of number chapter 29 ni verse 1 iwe numeri ori kokan de ni ogbon ese kini kilo wi ati ni osu keje osu keje ni ojo kini osu ojo kini bi eleyi na ni ke ayi ti o ni apejo mimo gbogbo eni apejo mimo e kora won jopo iye ri pe ki se inu yara apejo mimo nile oluwa yes ayin ko podo se si agbara ko yes si agbara no for you o ni agbara ta ba tu bibeli de la dada ayajo one a fi bo lohun pa ti le re ba jina o dara po mo wa lori Facebook be ni ta jo gbadura a yin olorun a bo lo pade o no gba wa pade o ma ni agbara o de je ojo betsaida e gbo mi dada o si gbodo pe o su maje mu ni awon to wa tan gbagbo ninu majemu ati oro ti wo ni to ba so jade omo mi kan America o gba oro olorun bo de gba wo ni igbo mo gbagbe second chronicle chapter 20 ni verse 20 o ba wa so oro to ni agbara o so pa so to ni agbara pe ka gba wo ni igbo o gba wo ni igbo e ba mi wo second chronicles chapter 20 and verse 20 kilo wi o si de ni kutukutu owuro yes o si jade lo si agiju tekwa yes o si ti jade lo lo safati duro o ba wi pe yes o si wi pe e gbo temi eyin ara juda ati eyin olugbejo ni jerusalem yes e gba oluwa olorun e gba olorun gbo be ni a fi ese yin mule e gba awon woli e gba awon woli re gbo eyin o se rere o gba woli gbo o pe nigba to ri pe o ni idojuko olorun le dawo o fo woranse femi ja gbohun re ka mo padu angba itoni woli itoni olorun femi e gbe wole hello baba wole lo so lati America o sometimes e ko mo pe yin pe open kan si sile ni bi ise mi ise state mu si ni America nbi so awon eyan to de ma apply won po gan and they require only 9 people to be gba so and awon to ba ni years of experience won lo ma kokko gba to emi ni experience not too much as bi awon to ku so e gba draft mi jo yen and I told you the nature of the work anything law so and during gba ton pe wa fun interview I called you again baba you prayed for me and between man and God, when I got to the interview, it's like because mo bojo won to interview mo bojo won pade. Apart from my performance, the way they did to me, it was so interesting, Baba. I'm just calling to give thanks now. Won ti pe mi pe kin wa bere ise ni next week. The job has been certified. Mo ti get ise yen. Mo ni ki dupe kin dupe lowo yin gidigidi. May God continue to strengthen you. Egbo enikan gbo mi bi iwo ba gbagbo ninu ohun ti Olorun fun mi ati ase ti a fun mi mo so tele si aye re loruko Jesu o ma ko orin ayo loruko Jesu o su ogo lawo ayi o su ola ni e ma gbagbe o itoni woli itoni Olorun ne won ni ke je ka gba we lone ti oba ti mu ti to ti je o eja jo gbadura ka jo gbawe o se pataki iwe sakaraya o fi die mule ni ori ikejo ese ikokande ni ogun e ba mi wo kilo wi bayi de oluwa awon omo ogun wi pe to ba gbo pe bayi loluwa we underline iye se pataki ponu beli yes awe o su
osu kerin ati ti osu karun osu karun ati awe osu keje ati ti ekewa ati ti ekewa je ayo ayo lo ma mu jade to ba le gba we niru oni yi o ma nje ayo ati inu didun ojo meje lai gbadura e gba gbagbe won ni ko ri pe imole o nbe lowo re o le je kando le je bo to ba ta je imole je o wa lowo re ni gbadura si loni man tu yen awo ma bless e ma so bo se ma lo eyin te wa Facebook e ma share igba meje le ma share e bi oluwa ti nbe ti emi e wa ne waju oluwa eni ti emi do o ma ne testimony mo me dada pelu adura ohun gbogbo ni se fun awon to ba gbagbo mo wa lapata ni ojo Tuesday omo bere kan taye ti pon loju for 4 years won ni ko ni loyun opolopo egan lo ti ri amo gbagbo ninu olorun olorun de da lo ninu adura gbigba ni opo olorun soro o ke pe olorun olorun de bo adura o wa nso nipa e ipe adura a ma gba nipa to to akoko idi gan esu gbogun sugbon nipa adura o de bori iwo ni ko tera mo adura to ba de tera mo adura dadan ni ko bori ko de pada yin olorun engineer se ohun omo benin yan be lodo e ko ba mi gbe si eyin te wa Facebook e ri aworan omo na eyin te wa startup e ma ri aworan omo na ati gbogbo video e ba se nso video e gbo oya yes let your two parents to love so Olorun carry are your program to ma gbon ready pure jade ni se to that my tell so wa ju this one fun bi o ti se o ti total but o wa ye o ni so ngba to wa je ojo price after we go program we go you go in there sha wa do na do ma to bi alarm so sha ri pe omo yen mu serious o de ti mo re ti sa so won ni ko ti sa so e meta mo sha pa ni ni lojo ni won sha ri ko ta si ko mo mu ra gba so ti ara nna gbo ti mo pada de village gba ti o pese ni won ni ona ti opo but gba to ba ja ti su ma gbe ogun ete ona to o ti tele o pada di olawo ni omo ni pese ni po to te ku pe gba ti o ta mi e bi o ta fe lo si o su wu ba na to te ko ko gbe ni nbe ni pe olo ma de ko n sise se o to se bi ko olo ma ri fight mo wa ni olorun se ti o gba so fun mi be tori mo ni pe o ni ta kan mo se lo mo se po so ngba ti wa to se ti ti ma se pe o ma ri fight emi o ti mo ti bi bayi center ta ni lo mo se ti ai ko se mo le lo ti mo be da o ni so ba ni gba gbo mu e o ti mi lo o si mo se ni ko mo ni kan da si ni gbo ni won da si lo ju ara so kuma yen o wa tere pe ya pe eni ni gbagbo lori omi to gbe dani so wo wa no ape prayer ona ti o opo ona se shi because if that you my own very five me won ni omi kon ti boss that you no be omo ere to se ko omo ye ko le so wa te pe ta ki le le ba so guy ti go mo to pe lo wo ona se ti o ba ni pe omi ti mo gbe dani o ti mi se le hallelujah na oruko yin ba Root. O ma le iwo ni ko mura lati gbadura be si ni ko gbagbo mo ara se jade be si ni wo so fun o samu kan to nlo loruko je aye ra fo o amen yesu oluwa wa amen iya se bi oba o ya wole wa papo ile ni mo wa mo ko kiki olorun se ti o ehe ba mi korin mo mi wa nu ogo mi lo mo fe de le ma je mo mi Mommy wa nu ogo mi la mo fe de le ma je na mi eh iwa saye mi lo ta ha de
mommy wa nu ogo mi la mo fe gele ma je mu mi mommy wa nu ogo mi la mo fe gele ala ra mi emi wa la ye mi mo ta ha le mommy wa nu ogo mi lo ati wo nu osu keje eni ni ojo kini ninu osu keje ti o ba gbagbo ti o ba ra mi se o bu ojo pipa lara re niwon igba ti o ri ojo kini osu keje loruko Jesu itura wo aye re amen eni ojo kini osu pipe la wa yi osu keje loruko Jesu gbogbo nkan tin se laseti lati osu kini ninu osu keje o ya ko lo sase yori amen ona to de ko lo si oni pada loruko Jesu ko de ko lo re pada amen o ti ri be amen ni oruko Jesu Kristo agbara wa amen sare pariwo mama baba ku si sa to nwo mi oluwo eni ni ojo kini ninu osu keje je ki ni akojo po orere sada dua oruko Jesu oruko Jesu oruko Jesu eh mi mo aye aye eni ni ojo kini ninu osu keje akojo orere oluwa je ki mi atemi atoro mi o la je ki mi akojo orere o la je ki mi akojo orere ayo ti mo amen o wa sare pariwo oluwo eni ojo kini ninu osu keje gbe orere dide ninu aye mi je ke mi na da orere se sada dua oruko Jesu oruko Jesu oruko Jesu eh mi ninu aye aye eni ojo kini ninu osu keje je ke mi na da orere se o la je ke mi na da orere o lo ti orere mule ninu aye mi o la ti orere mule ninu aye mi o la ti orere keje pipe pipe ni loruko Jesu aye re ma nitumo amen ti o ba le sami meje pelu ifo soke mama baba ku si sa to gbagbo lori pe musafa loruko Jesu o ma leri losu yi amen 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 loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kide segun ti mo nilo ti ma fi boju ota mi je emi awon woli agbara ni Israeli ibo lo wa to tin gbo mi e sabi to le bi oluwa ti be ti emi e wa na waju oluwa eni ti emi duro mo so aso tele fun o loruko Jesus aye re ma fun amen lalu mi gadu bi sin ya ro abakaya loruko oluwa aye re ma fun amen o ti wo yara ogo lo o ti wo inu agbara olorun o ti wo inu iyanu loruko Jesus ogo re ma fun amen ogo ra fun amen ogo ra fun amen ise ra dide amen aye ra dide amen egan ra pare amen olorun abe owo amen ile ri ase fun o amen o se bi oba amen o de ti ri be amen yesu oluwa wa amen loruko Jesus oro ra dayo amen wa de se bi oba amen wa ra anugba amen aro I ma ni agbara ojo kene ninu osu keje eja pade kajo gbadura to ba ti de ore meji agugu so pe on lo si church sebi oba ni ilu Ibadan abi to ba je junction airport to koju si Nigeria Beauty ni ilu Ibadan so pe on lo church sebi oba ja pade laaro e kajo gbadura to ba ti je o pa bo pelu awoye kajo gbadura dua lo ngba agbara oki gba akosile we ma ti ka ati gbo ayajo oni ta ma fi wa ni waju oluwa ni nitori na mo gbadura loruko oluwa to da aye ati orun orun ma be owo loruko Jesu amen eyin te wa ni lorin e ma mura sile bayi e ma mura nitori pe a ma gba lejo woli ni ojo wo ni ojo Monday ojo karun e to nbo yi be ni ojo Monday titi ojo Friday la o gbe wa ni ilu Ilorin ta o ma gbadura ni ago mẹ́la ma pade ago mẹ́rin ni irọlẹ la o ma pade titi di ago meje ibo la o ti pade a o pade ni Peace Conference Center ni ẹyẹ nkọrin ni ilu Ilorin ibẹ la o ti pade ta o jọ gbadua ọjọ marun gbako ẹ múra wòlíì ń bọ lórúkọ Jesu ogun ayé ò ní borí ẹ amen ta ba ti ń dé láti bẹ à ń bọ ni adó ẹyin tẹ wà ní adó àti agbègbè rẹ ẹyin tẹ wà ní ìkẹrẹ ẹ máa múra sílẹ ẹyin tẹ wà ní fàkì ẹ máa múra sílẹ
ni gbogbo agbegbe ado e mura sile ni woroko e mura sile woli nbo e gbo mi dada owo agbara to da oduro to lo ni lo loruko Jesu orun ma bawi amen aye re ma fo amen o ma dara fun o but accord e ma bo announcement ne ola loruko Jesu e ori anugba amen o ma dara fun yin amen ninu ibadan ni eye te wa ni ibi osan ni muslim lagbara olorun is a pataki ma wa ni aro sunday ne ibole o ti pade ne ibi osan muslim cooperative hall ibole o ti pade e gbo mi mo kede fun gbogbo eniyan aye re ma fon loruko Jesu amen o de ma dara fun o amen oni yo dara fun o amen e gbo mi e ko number sile fun ebe adura ti ibere 0704178 0219 send the message sori eleyi 0808208888 loruko Jesu wari anugba amen e ma gbagbe oni ni on the one ore majemu ni ore majemu ni ti a ma san ni ososu be ni e mura lone oda pupo lati san ni on the one mo de mo pe olorun ibukun yo buku fun ise re yo buku fun aye re yo buku fun aya re yo buku fun oko re yo gbe oga loruko Jesu wa de ri anugba loruko Jesu o de ma dara fun o mo ni yo dara fun o elo lo re majemu na 1000 naira la ma san ni ososu ele la nlo lati support owo radio ti a ma san ni ososu ojojumo ni owo yen ga soke a wa lori many radios lowo lowo bi e tin gbo mi nitori na mo gbadura loruko Jesu olorun ran lowo o ma dide fun ran lowo e amen da ba fi si olokan lati ja kopa ni inu re ko number sile 3032670285 gbo le kan si 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu aye ra fo amen eyan lojo bi oni ayajo oni e kunle bo fe gbadura fun yin ati e ti wedding anniversary yin bo sojo ibe e kunle mo sure fun yin ni oruko Oluwa to daye ati orun loruko Jesu aye yin adide amen igbeyawo yin adide amen ise yin adide amen e o je yan amen ire ti nbe ni ayajo oni loruko o ya ko soro re dayo amen wa de se bi oba e ba mi call fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Oluwa wari anugba amen o ma dara fun o ta ba ti pari o ka psalm 27 ni kan si ori imale ti nbe lowo re o wa ma mu bo wa ti le josen laaro yi o la fi gbadura mantu yen mo ma sure fun yin o di lilo o le fi soju o le fi nu ara o le fi noju re o le lo sabe pilo re o wa fun ise agbara ti enikan ba sai san to ba ti gbagbo iwo bu ororo ti ara re ko de fi clean ara ni na pelu ogo olorun o wa agbara re lati orun wa o ma fi wo ina san loruko Jesu amen o wa agbara yo sokale nu aye ise re adide bo ba ri oku tani bi ise re iwo lo akaji fi yen lati fi gbanu mantu ni o de ma si si agbara oku ta de ma fi be sile ise re adide loruko Jesu amen loruko yo wa ri anugba laaro yi to ba nbo ni program mu mantu yen dani mo ma kan ororo le lori mo ma kan ororo le lori laaro yi o ma ni agbara tete mura ko ma bo laaro yi ka jo gbadura loruko Jesu aye ra fun o ma dara fun o wa ra anugba gbogbo to lo bi apada gbo orun ko ya si mo ba lo ko wonu e e lo se bi oba de dara fun o gbadura Jesu Oluwa wa amen ko ju se ni kan to fun pe emi gbagba eri ko Ilori Mega City Kusi 2021 Ili Lori ati gbogbo agbegbe e Tari ise agbara ti Jesu nse Nipasẹ apostu SMO Mustafa JP Baba Sebi Oba kan Lati ojo Monday 5 to Friday 9th July Ni Olorun yo fi ma da si oro awon eyan ninu Ilori Divine Eye Iranlowo latoke Lakori isoji ita gbangba yo Wa wo bi eri iyanu yo se ma farahan loge Itusile kuro ninu idojo pipa Igbe dide pelu iranlowo latoke Tori ire ni mo dankai mole o Jade wa gbadura ki
baby. Pẹ̀lú ọ̀pọ̀ ọ̀rẹ́ sí Ọlọ́run alayàtọ̀ àwọn olórin ẹ̀mí. Aago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ láti Monday to Friday. Níṣẹ́ agbára yóò fi máa ṣe gbogbo ẹni Peace Conference Center. Ẹyẹ ń kọrin Alongo Womo Soro. Ìlọrin nípínlẹ̀ Kwara. Ìwọ náà máa ṣe bí ọba lọ́dún yìí lórúkọ Jésù. Àmì ò.